Yeah.
On qui bon bah il m'a mis dans des cabos sur le programme Tiaro et nous le connaissons. Et depuis être en volé, elle m'a cher programmé, elle m'a invité à venir en volé par connaître qu'elle m'a dit là. Li oruko Jesu Olorun wa gba ope wa nitori pe iwo ni Olorun o yi pada Oluwa gba eyin wa adupe bi ti e ti mu wa bo ibi ti e mu wa de adupe bi iyanu ti en fi anu ati iyanu mu wa lo adupe fun ori ofe ati anu adupe fun abo adupe fun ipese nipa ti ara ti nipa ti emi adupe fun gun ati o gbaja adupe fun ejo wa ti o gba wi adupe nitori pe o ran wa lowo ba wa rin ajo aye wa adupe adari gbogbo ogo si onitori pe o sanu fun wa ni gbogbo ona agbe oruko mimo re ga nitori pe o je ki o fa o ba wa agbe oga nitori pe o je ko gbe gba bara sile fun wa ka to jeun adupe nitori pe o ja tojo nu loju iku ati palade pa isan agbe oruko re ga wi pe ajo eni ton wa fun ibi adupe nitori pe o je ko ri wa sunu agbara ejo jarin lojo te bi npona agbe oruko mimo re ga olorun israeli nitori pe n toju wa bi baba si omo en fi un rere gbogbo en fi se
ike aye wa agbe oga nitori bo gbogbo ti ani ti omi ati ti omi gbogbo ilu ba wa nboju to agbe oruko re ga ni aroye olorun wa okan wa yan ni aro yi a fi ifolafope fun oruko re nitori pe won nikan lo ni ko se lagbara miran leyin re iwo nikan ni olorun agbe oga gbe oga gbe oga gbe oga gbe oga okan wa yan ni aro yi irun ri wa yan eti wa yan oju wa yan awon wa yan eyin wa yan gbogbo eya ara wa so wi pe o se ka bi o se alagbara asoro fi jalo ojiji fere agege ma loju ida agbe oga ni aro yi olorun wa melo la fe so melo la fe ka ninu ori aka ikatan ti o se ninu aye wa adupe o se olorun israeli agbe oruko re ga nitori ko je ka di eru agbe karu kiri o ja rogun pe sile pe sita o ja rogun doctor eta fun mira agbe oruko re ga o je ka ye fi ori wa damu wa agbe oga o se olorun israeli nitori po o je kenu wa o ko adupe nitori po orin yin lenu wa adupe nitori po o je ko di orin ekun o je o do orin omije o ja dupe be be adupe nitori pe o je ki aye fi wa sofo o je ki igba wa o lo agbe oga o se olorun wa nitori pe o setan lati down si wa a fi fun oruko re nitori pe won olorun ti setan lati fun wa lohun ti aye wa nilo agbe oruko re ga o se olorun wa oluwa gba ope wa emi awon woli o se oluwa gba eyin wa gbogbo ese wa oluwa fanu dariji gbogbo ipe ati abuko ese wa ninu oro enu wa ero okan wa iwuwa si wa irin ese wa ese wa si o ese ika bibeli ese igba adura ese ikorin ese iwa soro re ni oruko Jesu Kristi ti Nazareti oluwa dariji wa Olorun Israeli fanu dariji wa ese ilepa ijoba ohun ati ododo re ese kikoja iwa gbogbo niwaju re ese ibinu ese ija ese ipesise ese ibu ese sokuso ese irokero ni oruko Jesu ese igba opogan to ni oruko Jesu olugbala ese wipe an da utagbara re oluwa fanu dariji wa olorun fanu dariji wa oluwa yawa simimo oluwa yawa simimo arugbojo yawa simimo a pe o ni aro yi fun emi mimo pelu ina ase ati agbara oluwa fi kun inu wa agbara ma fi bi se agbara ma fi bi lo agbara ma fi ibi don wo agbara ti o se kolu agbara ti o se rifin agbara ti o se gba lori agbara ti o se de lokun agbara yi ni a bere fun ni oruko Jesu olugbala oluwa gbe won wa oruko Jesu oluwa gbe won wa agbara re ni a bere fun ni oruko Jesu olugbala oluwa gbe won wa agbara ti o ma se imole si ona wa agbara ti n toni ti n ko ni ni oruko Jesu olugbala oluwa gbe won wa ni oruko Jesu ade siwaju re ni aro yi oluwa gbadura fun wa ohun anu nla oluwa jo si fun wa adura wa ni oruko Jesu ko ni ni idena ni oruko Jesu Kristi ti Nazareti oluwa olorun Israeli abe o gbogbo agbara balogun pasia loju ofurufu ni ninu afefe ni ni ayika ti ayida eyi to le dena adura wa ni oruko Jesu olugbala a fi eje odu agutan a fi le kuro ni ona ni oruko Jesu oluwa le kuro oruko Jesu olugbala adura wa je o gba a o ma yin o Jesu Kristi oluwa wa ami e ti agbon pe wa soke si olorun bi papa ayiraye o se agbe oga ni aro yi nitori pe won ni olorun o si pada e je ki a dupe lowo olorun wa olorun ti o je ki aye ri wa mu aye o le wa ba aye o le wa pa ori wa ko gba ibode ajo eni ton wa fun ibi e je agbon pe wa soke si olorun bi papa ayiraye o se arugo ojo o se eni ogbo igba ni o se apata israel ni o se e je agbon pe wa soke si olorun ni gbogbo ona ti olorun ti sanu fun wa to ti dara si wa e je so fun wi po se o mo mo riri re o mo mo riri ore re e je so fun wi po se nitori po ba mi rin irin ajo aye mi oluwa o se nitori pe mo ri obi baba oluwa o se nitori pe mo ri obi alafeyinti oluwa o se nitori pe mo ri obi olugbeja oluwa o se nitori pe mo ri obi olugbese e je dupe lowo olorun wa adura ope ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu alagbara ninu awon orun adupe agbe oga fi fun oruko re ni aro yi a fi fun oruko re a so wipe o se nitori pe won ni olorun o yi pada lai lai won ni oluwa lai lai won ni oluwa olorun gbogbo aye to n gbenu orun fohun lai lai won ni oluwa baba gbope mi nigba mo wa laye baba gbope mi nigba mo wa laye o oku mi ko le yan o oku mi ko le yin o baba wiwa ti mo wa laye agbara mi kan
mo wa laye oko ni foruko re olorun to po ni pa ti agbara a gbe oruko mimo re ga ni aro yi o se olorun israeli nitori pe o ntoju wa o wa pelu wa o wa ni ati wa a kepe o nda wa lo a gbe oga o se olorun wa o se o oluwa gba ope wa oluwa gba eyin wa a pe nitori pe o je kaye fi irun ri wa damu wa a jo eni to wa fun ibi ori wa ko sunu agbara eje a dupe a gbe oga nitori pe o wa pelu wa a dupe nitori pe o nle ogun jina si wa a gbe oruko mimo re ga o se olorun wa a rugo ojo o se eni ogbe igba ni o se apata ayiraye o se apata ayiraye o se apata ayiraye o se apata ayiraye o se apata israeli o se emi awon woli ajubare iwo lo ba wa se o ti afin dupe olorun se oluwa gba ope wa gbo pe ati yin wa jesu oluwa wa e ja jewe se wa fun olorun oluwa ni gbogbo ro ti mo ti gba se si ofanu dariji mi ese mi ninu oro enu mi ero okan mi wa si mi ri ese mi oluwa fanu dariji mi ese ki koja ye mi niwaju re ese riri ofin re fo oluwa fanu dariji mi ese ilepa ijobo awon ati ododo re oluwa fanu dariji mi ese gbogbo ti mo se si onipo oro enu mi ero okan mi oluwa fanu dariji mi ese igba ogboto ese igbadura si o ese ibirin gbogbo ni owo re ese fifi eniyan se igbekele oluwa fanu dariji mi olohun mi ese gbogbo ti mo se ese lilepa ohun aye ju ohun ti ijoba orun oluwa fanu dariji mi ese ni gbogbo ona eyi to le si orun anu mo mi oluwa fanu dariji mi ni aro yi o ya adura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu kristi ti nasareti olorun to po ni ipa ati agbara ese wa ni oruko jesu olugbala oluwa fanu dariji ni oruko jesu oluwa fanu dariji oluwa fanu dariji oluwa fanu dariji ni oruko jesu kristi ti nasareti oluwa fanu dariji ni oruko jesu olugbala oluwa fanu dariji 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 ni oruko jesu kristi ti nasareti gbogbo ese wa ni oruko jesu oluwa fanu dariji jesu kristi oluwa wa jesu oluwa wa ejo mo fi iyonu olorun beyin bi e tin wole e ma share program yi e ba mi so fun awon eniyan wa ki won wa darapo mo pray your way through a se program mo ninu altar of prayer e ba mi so fun won ki won wa join pray your way through ki won follow page bakan na ki won press notification button e ja so fun olorun israeli oluwa lati run ri mi di atelese oluwa ya mi si mimo lati run ri mi di atelese mi aruko ojo so mi di mimo oluwa ya mi si mimo oluwa ya mi si mimo ta ba si mo awon eyan kan ti won si wa ninu altar of prayer e je ba mi so fun won bipe ki won follow altar of prayer ki won wa follow pray your way through e so fun olorun israeli oluwa lati run ori mi di atelese oluwa so mi di mimo lati run ori mi di atelese mi baba ayiraye so mi di mimo eyara mi ta eyara mi nu oluwa so di mimo ero okan mi oluwa so di mimo oro enu mi oluwa so di mimo gbogbo eyara mi patapata oluwa so di mimo o ya adura li oruko jesu li oruko jesu li oruko jesu kristi ti nasareti olorun wa be oluwa ya wa si mimo lati run ori wa di atelese oluwa so wa di mimo li oruko jesu kristi ti nasareti lati run ori wa di atelese wa arugbojo so wa di mimo li oruko jesu olugbala oluwa so wa di mimo lati run ori wa di atelese wa arugbojo so wa di mimo li oruko jesu olugbala oluwa so wa di mimo oluwa so wa di mimo oluwa so wa di mimo eya ara wa ita eya ara wa inu oluwa so di mimo oruko jesu olugbala eje jesu eje jesu eje jesu oruko jesu olugbala oluwa jo ma ro le wa lori li oruko jesu oluwa ro ojo ejere le wa lori oluwa ro ojo ejere le wa lori a fe di mimo ki a le wulo fun ogo re olorun so wa di mimo arugbojo so wa di mimo oluwa so wa di mimo oluwa so wa di mimo jesu kristi
Oluwa wa eja so fun Olorun Israeli Oluwa yikati ayida mi Oluwa so di mimo ayikati agbegbe mi baba iraye so di mimo egbegberun miles bi ti mo wa Oluwa so di Holy Ghost zone ayikati agbegbe mi Oluwa so di bugbe re gbogbo ifarahan ise okuku ni ayikati ayida mi Oluwa pa won run ni aro yi o ya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Christ ti Nazareth Olorun to po ni ipa ti agbara ayikati agbegbe wa dowo re ni oruko Jesu Olugbala Oluwa so di mimo ayikati agbegbe wa dowo re Oluwa so di bugbe re ni oruko Jesu Olugbala egbegberun miles bi ti awa ni oruko Jesu Olugbala Oluwa so di Holy Ghost zone egbegberun miles bi ti awa Oluwa so di Holy Ghost zone egbegberun miles bi ti awa arugbojo so di Holy Ghost zone ni oruko Jesu Olugbala gbogbo ifarahan ise okuku ni ayikati ayida wa Oluwa pa won ni oruko Jesu Olugbala Oluwa pa won eje Jesu eje Jesu eje Jesu oya ma so ni ayikati ayida wa lati le dena gbogbo ise balogun pasia ni oruko Jesu Olugbala eje Jesu oya ma so Jesu Christi Oluwa wa eja so fun Olorun Israeli Oluwa so mi di alagbara emi mimo pelu ina ase ati agbara Oluwa gbe wo mi agbara ma fi bi se agbara ma fi bi lo agbara ma fi bi don wo Oluwa gbe wo mi agbara ti o se de lokun agbara ti o se ta lofa agbara ti o se leba agbara ti o se lemu agbara ti o se nipa Oluwa gbe wo mi agbara ti mi o fi ni subu fun enikeni dide Oluwa gbe wo mi agbara ti o fa ki ran agbara ti epe ki mo agbara ti iji ki ja Oluwa gbe wo mi agbara ti da iji duro agbara ti mu aye eni sare Oluwa gbe wo mi agbara agbara ti won fi gba ile mi agbara ti won fi gba ile paka mi lowo awon eni bi agbara ti won fi le ti won fi ba ti won fi gba pada Oluwa gbe wo mi o ya dura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Christ ti Nazareth Olorun to po ni ipa ti agbara a bere fun agbara re ni aro yi ni oruko Jesu Olugbala Oluwa so wa di alagbara ni oruko Jesu Christ ti Nazareth Oluwa so wa di alagbara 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 ni oruko Jesu Olugbala Oluwa so wa di alagbara Olorun to po ni ipa ti agbara Oluwa so wa di alagbara a bere fun agbara re ni oruko Jesu Oluwa gbe agbara re wo wa Oluwa gbe agbara re wo wa Oluwa gbe agbara re wo wa ni oruko Jesu Christ ti Nazareth arugbojo gbe agbara re wo wa emi awon woli gbe agbara re wo wa Oluwa gbe agbara re wo wa ni oruko Jesu Christ Oluwa gbe agbara re wo wa agbara re ni abere fun agbara re ni afẹ ni aro yi ni oruko Jesu Oluwa so wa di alagbara Oluwa so wa di alagbara agbara tin le agbara tin ba agbara tin gba pada ni oruko Jesu Christ ti Nazareth Oluwa gbe wo wa agbara ti o fa ki mu agbara ti o fa ki ran agbara ti o fa ki ba agbara yi ni abere fun Oluwa gbe wo wa agbara tin le agbara tin ba agbara tin gba pada Oluwa gbe wo wa ni oruko Jesu agbara ipenija nla agbara igbohun ijile agbara iriran ijile agbara yi ni abere fun Oluwa gbe wo wa Oluwa gbe wo wa Oluwa gbe wo wa Oluwa gbe wo wa agbara tin gbe aye ni sare agbara ta o fi gba ile wa pada agbara ta o fi ri ogo wa lo agbara yi ni abere fun Oluwa gbe wo wa agbara tin ko ife Olorun fun ni nipa lati se agbara tin fi ife Olorun rorun fun ni lati se agbara yi ni abere fun baba iraye gbe wo wa Oluwa gbe agbara re wo wa Oluwa gbe agbara re wo wa Jesu Christi Oluwa wa Jesu Oluwa wa ejo se gbo nkan ti mo nso eja so fun Olorun Oluwa je ki orun anu la o si fun mi ejo se gbo ohun ti mo nso mommy ton ni awon gbo nkan ti mo nso boya ele okay ele back ke pada wole sinu program o le je network e just so fun Olorun Israeli Oluwa je ki orun anu si fun mi ni aro yi orun anu nla Oluwa jo si fun mi ni aro yi alagbara ninu awon orun ninu ipade adura ti aro yi emi ni ko kokko da si Oluwa gbohun mi je ki orun anu nla je ko si fun mi gbogbo eniyan to n gba adura ko
ni won de iwaju ite anu ki se gbogbo eniyan ton gba adura ni ohun won to goke ere dini yi ti opolopo fi gba adura to fi dabi pe won ri ohun nitori wi pe kini ohun ti se mu opolopo Oluwa je ki orun anu nla o si fun mi ni aro yi Mo fe ka sare jo ko orin yi Orin yen so wi pe emi ni o saanu fun emi ni o saanu fun laarin egbegberun obirin eyin okunrin eni laarin egbegberun okunrin emi ni o saanu fun baba A fe ko orin yen ni igba meta ki se gbogbo eni to nke lo won dodo olorun ki se gbogbo eni to gba adura ni orun si fun won ohun awon eniyan kan wa to je wipe bi kokoro ni ki won to ke orun ti si sugbon awon kan wa to je wipe ki won ke lati aro di ale ko si ohun to ma sele nitori wipe orun ti ti mu won A fe ko rin yi ni igba meta. Emi ni o saanu fun. Emi ni o saanu fun o. Laarin egbegberun obirin. Emi ni o saanu fun o. Baba. Oku igba meji. Emi ni o saanu fun arugbo ojo emi ni o saanu fun o laarin egbegberun obirin emi ni o saanu fun o baba oku igba kan ti a fe ko orin yi Emi ni o saanu fun tile tile mi olorun emi ni o saanu fun o laarin egbegberun obirin emi ni o saanu fun o baba oluwa je ki orun anu lo si fun mi ni aro yi Àwọn ará bí tún ti bẹ̀rẹ̀ lórí program yìí wọ́n tún send message sí mi lánàá. Ẹjọ́ mo fi orúkọ Ọlọ́run Ísírẹ́lì bẹ̀yìn bí ẹ ti ń wọlé ẹ máa bá mi ṣí ẹ program yìí. Ohun tí a lè ṣe tí a lè fi dènà wọn lélẹ́yìí. Ẹ máa react ẹ máa comment ẹ máa ṣí ẹ program yìí as many times as possible. Bóyá máa screenshot kíní message tí wọ́n send sí mi kí n post ẹ̀ síbí ẹ lè rí wípé wọ́n tún bẹ̀rẹ̀ ẹ jọ mo fi orúkọ Ọlọ́run Ísírẹ́lì bẹ̀yìn bí ẹ ti ń wọlé ẹ máa react ẹ máa share program as many times as possible that is the only thing tí a lè ṣe láti fi dènà ohun tí wọ́n ń ṣe yìí Olúwa láàrin ẹgbẹgbẹ̀rún obìnrin tí ń ké pè ọ́ ní wákàtí èmi ni kò ṣàánú fún Olúwa gbọ́ mi Olúwa gbọ́ tèmi ní àárọ̀ yìí jẹ́ kí ọ̀run àánú ńlá ó ṣí fún òun mi bàbá ayérayé mo bẹ̀ ọ́ jẹ́ kí ọ̀run àánú ńlá jẹ́ kó ṣí fún òun mi láàrin ẹgbẹgbẹ̀rún obìnrin tó ké pè ọ́ ní ìṣẹ́jú yìí èmi Olúwa yẹmí ni kò ṣàánú fún ṣé mo pé kì í ṣèmi nìkan lóbìnrin tó wà níbí kì í ṣèmi nìkan lóbìnrin tó ń gbàdúrà ní wákàtí yìí bẹ́ẹ̀ ni kì í ṣèyìn nìkan lóbìnrin tó ń ké pè Ọlọ́run ní wákàtí yìí Olúwa láàrin gbogbo ẹgbẹgbẹ̀rún obìnrin tó ké pè ọ́ ní ìṣẹ́jú yìí Olúwa èmi Olúwa yẹmí ni kò ṣàánú fún bàbá ayérayé gbóhùn mi jẹ́ kí ọ̀run àánú ńlá ó ṣí fún òun mi ẹ̀mí àwọn wòlíì jẹ́ kí ọ̀run àánú ńlá jẹ́ kó ṣí fún òun mi ó yá àdúrà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Kristì ti Násárẹ́tì Ọlọ́run tó pọ̀ ní ibà àti agbára mo bẹ̀ ọ́ Olúwa jẹ́ kí ọ̀run àánú ńlá jẹ́ kó ṣí fún òun wa ní orúkọ Jésù Olùgbàlà láàrin ẹgbẹgbẹ̀rún obìnrin tó ń ké pè ọ́ ní wákàtí yìí láàrin ẹgbẹgbẹ̀rún ọkùnrin tó ń ké pè
pe oni wakati ni oruko Jesu Olugbala o wa ni ko gbo arugbo je ni igbani o wa ni ko gbo Oluwa sanu fun wa ni oruko Jesu orun anu la je ko si fun wa ni oruko Jesu Olugbala orun anu la Oluwa jo si fun wa ni oruko Jesu Christ ti Nazareth orun anu la o ya si fun wa ni oruko Jesu Christ ti Nazareth ako lati gba adura la bi orun to ti la bi orun to se ni oruko Jesu Olugbala je ke orun anu la si fun wa alagbara ninu awon orun orun anu la Oluwa jo si fun wa orun anu la ya ma si fun wa ni oruko Jesu Olugbala laarin egbegberun obirin laarin egbegberun okunrin ti won kepe oni wakati Oluwa sanu fun wa awa ni ko sanu fun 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 arugbo jo sanu fun wa emi awon woli abiran ni Oluwa sanu fun wa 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 Jesu Kristi Oluwa wa orin yen so wipe gbohun mi baba gbohun mi nigba ti mo ki gbe pe o nigba ti mo ka niyan mi de bi ran lowo eda baye gbohun mi baba gbohun mi Oluwa gbohun mi la ro yi asiko temi ti to a ro yi gan ni igba temi Oluwa fanu da si mi ni aro yi Oluwa gbohun mi ni aro yi Oluwa gbohun mi ni aro yi ikan ninu orin mi so wipe baba gbo adura mi o ma je ki gbe mi dabi igbe aja tori wo lo dahun adura na baba gbo adura mi Oluwa gbo temi ni aro yi igba mi je o de arugbo to sanu fun mi fanu gbo temi ni aro yi orun anu la jo si fun mi ani ki n se gbogbo eniyan to n soro ni won gbo won niwaju iti olorun opolopo niwaju iti anu dabi bi pepeye to n la inu to n pade to n la inu to n pade ha opolopo n gba adura ni toto pelu gbogbo itara ti won le fi gba adura ṣùgbọ́n òun ò dé ibi tí wọ́n ti máa approve àdúrà wọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ń gba àdúrà ṣùgbọ́n àdúrà wọn dàbí ariwo lásán níwájú ìtì àwọn ọ̀pọ̀lọpọ̀ ń gba àdúrà ó dàbí ìgbà tí wọ́n bá sọ pé wọ́n ń rọ àgbà lórí ara wọn ṣe mọ̀ wípé tí wọ́n bá ń rọ àgbà lórí ara wọn tí ènìyàn dẹ̀ ń sọ̀rọ̀ nínú ẹ̀ kò lè wà distinct wọn ní gbọ́n nǹkan tó ń sọ bẹ́ẹ̀ ni ohun ọ̀pọ̀lọpọ̀ níwájú ìtì àánú ọlọ́run béèyàn míì dẹ̀ rọra sọ̀rọ̀ kẹ́lẹ́ nínú ọkàn ẹ̀ kétékété ni wọ́n ń gbọ́ níwájú ìtì ọlọ́run nítorí wípé ọ̀run àánú ṣí fún wọn à ń lọ ní ìgbà kejì mọ́mì dádì bàbá ayérayé jẹ́ kí ọ̀run àánú ṣí fún mi ní àárọ̀ ìyá alágbára nínú àwọn ọ̀run ọ̀run àánú ńlá jẹ́ kó ṣí fún mi èmi kọ́ láti képe ọ̀la pé ọ̀run tó ti èmi kọ̀ láti képe ọ̀la pé ọ̀run tó ṣe ẹ̀mí àwọn wòlíì jẹ́ kí ọ̀run àánú ṣí fún mi jẹ́ kí ọ̀run àánú ṣí fún mi jẹ́ kí ọ̀run àánú lọ́ ṣí fún mi ó yẹ àdúrà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Kristi ti Nazareti àánú mi ni ó ṣe àánú mi ni ó ṣe má wo tiwa ọwọ́ mi o àánú mi ni ó ṣe ọlọ́run ṣàánú fún mi ní àárọ̀ yìí àtẹ̀mí àtàwọn ọmọ tí ó fi fún mi àtọ́kọ́ àti gbogbo àwa prayer voice room members pátá ní orúkọ Jésù Olùgbàlà jẹ́ kí ọ̀run àánú ńlá ṣí fún wa ní àárọ̀ yìí ní orúkọ Jésù Kristi ti Nazareti akọ̀ láti képe ọ̀la bí ọ̀run tó ti lábẹ́ ọ̀run tó ṣe ẹ̀mí àwọn wòlíì abẹ́ọ́ ni jẹ́ kí ọ̀run àánú ńlá ṣí fún wa ní orúkọ Jésù Kristi ti Nazareti ọ̀run àánú ńlá Oluwa jọ ṣí fún wa ọ̀run àánú ńlá Oluwa jọ ṣí fún wa ọ̀run àánú ńlá Oluwa jọ ṣí fún wa Oluwa ṣí
sure one, Lafua. Who are sure one, Lafua? Who are sure one, Lafua? You call Jesu. Who are sure one, Lafua? Oh, why you do what you so long? You call Jesu. Near a yap your long study. Take your one day what you tell it. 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 Oh, why don't you want to tell it? You call Jesu. Oh, why don't you want to tell it? You call Jesu Christ. Oh, why don't you want to tell it? Eh, me and one will leave. Take what you want to tell it. I will go to Shanufua. Near your Shanufua. You call Jesu Shanufua. Jesu Christ. Oh, Luwa. Akoko mi. My time. If you only want to look at I say, Kini. Only on Lukuluku. Ni bati akoko wafu. Ati shebobo. Ni apeo. Asiko to ye keni yon wo ili oko. Si o ba wo ili oko. Si ba ye ba rekoja. Wole wo. Mami awon asiko kon wa to je wipe. O ma ye ini yon. La ti je womo. Asiko kon wa to je wipe. O ma ye ini yon. La ti ri omo bejo. Asiko kan wa to je wipe aso ma nye eniyan. Yoruba ni ko si gba ta daso ti ari le fiwo oloju aso. Nigba te ba lo ra aso to je full lace to wuwo dada. Te wa lo fi ran ro ati baba. So mi ya 150 years. O ma da bi pe gbe wi rin wo ni awon asiko kan wa to je bi pe ti nkan ba bo si fun eniyan ki je eniyan ah ti eniyan ba wa peju ninu ogun o ma pa awo mo ni lara ti eniyan ba peju ninu idojuko o ma pa awo ma pa ewa moyan lara ni. Asiko to ye ki igbe aye eniyan fi ma yo ko ma fi rerin ko ma fi ni inu didun ko ma fi ni fokobale to je wi pe ekun lo fi nsun inu ibanu je lo fi wa nje je mo wi pe o ma nje ki e wa ku moyan lara ni. Asiko mi, my time. Asiko temi ateyin wa yi ki lo ye ka ni ta ti ni nibi ti abade yi mommy daddy awon kokon wa to ye pe o ye ka fi lo saa ta wa yi e pe oruko Jesu ni igba meta Oluwa je ki igba rere temi o de ba mi Olorun yen so wi pe igba mi mama je o lo baba asiko mi mama je o lo baba. Igba mi do wore, asiko mi do wore. Igba mi mama je o lo o baba. Oluwa je ki igba rere temi o de ba mi. Lori ara mi, lori awon omo ti o fi fun mi. Emi awon woli mo be oni aro yi ni je ki igba rere temi o de fun mi. O ya adura ni oruko Jesu, ni oruko Jesu, ni oruko Jesu Kristi ti Nazareti. Olorun to po ni pati agbara. Oluwa je ki igba rere ti wo de ba wa ni oruko Jesu Kristi Olubala. Igba rere ti wa, igba yo ti wa, igba igbega ti wa. Oluwa jo de ba wa ni oruko Jesu Olubala. Oluwa je ki igba rere ti wo de ba wa atemi atawon mo to fun mi atoko ati gbogbo awon prayer group members ati gbogbo awon interpreters lori program yi emi awon woli je ki igba rere ti wo de fun wa ni oruko Jesu Olubala. Oluwa je ki igba rere ti wo de ba wa ni oruko Jesu Olubala. Igba rere ti wo Oluwa jo de ba wa igba rere ti wo Oluwa jo de fun wa ni oruko Jesu Kristi Oluwa wa. Se pa ti se program yi mo fi yonu Olorun be yen se be mommy daddy e pe oruko Jesu emi awon woli ta le di to yonda fun awon obi mi
lati ri aye be ṣugbọn ti won yonda fun awon omo lati fi ronu lu aye wa ta leni to yonda fun awon obi mi lati ri omo gbejo ṣugbọn ti won yonda fun mi lati fi inu mi soyo lati feyin gbọmọ pọ ta leni to yonda fun mi lati ri owo na ṣugbọn ti won yonda fun awon omo mi lati ri owo na ta leni to yonda fun mi lati ri ile oko wo ṣugbọn ti o yonda fun omo mi lati ri ile oko wo ta leni to yonda fun mi lati fi ronu lu aye temi ṣugbọn ti won yonda fun awon omo mi lati fi ronu lu aye ti won ta leni to yonda fun awon obi temi lati layo lori mi ṣugbọn ti won yonda fun mi lati layo lori omo emi awon woli se idajo won ni ni ibinu re ni aro yi mommy daddy mi mo bi te fe bi ti yin si ọlọrun mi ta leni to yonda fun mi lati ka iwe pelu irorun ti o yonda fun awon omo temi lati ka iwe pelu irorun ta leni to yonda fun mi lati fi ironun lu aye mi ninu oro ninu ibukun ṣugbọn ti o yonda fun awon omo mi lati fi oro lu aye won ta leni to wa si ona mo awon obi temi to tun si ona mo mi emi awon woli gbẹsan mi lara won ta lawon ti won dena akoko mi ti won je ki igba ituro de fun mi ta leni to n dena igba temi ti won je ki igba temi o de oluwa gbẹsan mi lara won ni aro yi o ya adura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu kristi ti nasareti olorun to po ni pa ati agbara ta leni na ti o yonda fun awon obi tiwa lati ri aye gbe ṣugbọn ti won yonda fun wa lati fi irorun lu aye wa ni oruko jesu oluwa ṣe idajo won ninu ibinu re ta leni to yonda fun awon eniyan re wonyi lati fi irorun wo ile oko ti won yonda fun awon omo won lati fi irorun laya lati fi irorun loko oluwa ṣe idajo won ta leni to yonda fun awon obi won lati fi inu soyun lati feyin gbọmọ pọ ṣugbọn ti o yonda fun won lati fi inu won soyun lati feyin gbọmọ pọ oluwa ṣe idajo awon eniyan wonyi oluwa ṣe idajo awon eni ibi yi ninu ibinu re la ta leni to yonda fun obi temi lati ri aye gbe ṣugbọn ti won yonda fun awon omo lati fi irorun lu aye wa oluwa ṣe idajo won ninu ibinu re kikan emi awon woli oya ṣe idajo won ninu ibinu re kikan ta leni to n dena asiko wa ta leni to n dena igba wa ti won je ki igba rere o de ba wa ni oruko jesu olugbala oluwa ṣe idajo won ninu ibinu re la ta leni to yonda fun awon obi wa lati layo lori wa ṣugbọn ti won yonda fun wa lati layo lori omo emi awon woli ṣe idajo won ninu ibinu re arugbọjọ ṣe idajo won ninu ibinu re jesu kristi oluwa wa. Sẹ́bà ti ṣe programme yìí mo fi ìyọnu ọlọ́run bẹ̀yìn ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ bàbá ayérayé ta lẹni tó ń fi ìgbà àti àsìkò mi dààmú mi ta lẹni tó ń fi ìgbà mi àti àkókò mi tó fi ń dààmú mi bàbá ayérayé ṣe ìdájọ́ wọn nínú ìbínú rẹ ní àárọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ló wà tó jẹ́ wípé àwọn òbí tí wọ́n láyọ̀ lórí wọn ṣùgbọ́n àwọn ò láyọ̀ lórí ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní ṣèbí wọ́n bí tó máa bí ọmọ wá ní wọ́n bí ẹni ó máa bí èèyàn. Nígbà tó bí wá bí ọmọ tí wọ́n wá jẹ́ kí irú ọmọ yẹn kó tún wá rí ọmọ tí ẹ bí tí wọ́n dẹ̀ ń fi ìgbà tí àsìkò ẹ̀ tán fi ń ṣòfò wọ́n á yọ̀ǹda fún àwọn òbí mi láti rówó ná ohun tó bá fẹ́ jẹ lásìkò tó wù wọ́n ni wọ́n rí jẹ ṣùgbọ́n àwọn ọmọ wọn wọn ò lè dáná 1000 naira ní ààyè ara wọn. Kò sí nǹkan tí ìyá mi fẹ́ jẹ tí ò lè jẹ mọ́ mi ṣùgbọ́n ọmọ tó yẹ kó wá máa fún ní oúnjẹ kó sọ pé oúnjẹ wọn mọ àwọn ni wọn sì ń fún ọmọ bẹẹ lóúnjẹ. Ènìyàn míì wà tó jẹ́ wípé láti ìgbà tí wọ́n ti ń pè é tó ti ń dáhùn kò ní ìrírí ọjọ́ ayọ̀ rí inú ẹ̀ ò dùn délẹ̀ rí ìgbà ayọ̀ ò dé fún rí èèyàn míì ń fi agídí ń lu ayé ni. Ọ̀sẹ̀ tó kọjá èmi àti èèyàn kan ń sọ̀rọ̀ sísí ni o arábìnrin wa máa sọ̀rọ̀ ó ní tó bá jẹ́ wípé ó ṣeéṣe kéèyàn rìn lọ sọ́hun ni
wa ti mu apuru leyin o ni wa ti kuro ninu aye bi wa ti rin lo sorun nitori bi pe ko ni won o je ki igba ti e o de mommy eni igba ti mu ni igba ti mi awon asiko kan wa ta gbodo ni iriri e asiko asiko ayo asiko igba rere ti wa a gbodo ni iriri e igba teyan mi ti rerin keyin lori omo ni igba to bi omo yen sinu aye ti gbogbo eniyan n ki ku orire wipe omo yen dagba sinu orisirisi idojuko orisirisi isoro eya ma mu ibanuje de ba obi afi iya ti o ba ni ironu nikan lo ma so wipe omo n wa ninu ibanuje wipe o nlayo opolopo wa pa to je wipe igba rere o de ba awon obi won ri won wa tun je ki igba rere de ba awon omo Baba yeraye sanu fun mi ni aro yan Olorun ni agbara to fi igba awon obi mi sofo gba mi lowo agbara na ni aro yan Olorun ni agbara to fi igba ti asiko awon obi temi sofo Oluwa gba mi lowo agbara na ni aro yi Olorun mi agbara to yonda fun mi lati gbe inu aye ṣùgbọ́n tí ó yọ̀ǹda fún àwọn ọmọ mi láti fi rọrùn lu ayé wọn olúwa ṣe ìdájọ́ rẹ̀ láì sí àánú ní àárọ̀ yìí mọ́mì dádì kì í ṣe owó nìkan la mà nílò ṣùgbọ́n owó jẹ́ kókó nínú ohun tí a nílò kí ni pé kéèyàn wà nínú ayé kó má ní àlàáfíà kí ni pé kéèyàn wà nínú ayé kó má fi gbogbo ìgbà wo àìsàn kí ni pé kéèyàn wà nínú ayé kó má ní ayọ̀ ọkàn tó jẹ́ wípé gbogbo ìgbà la máa sun ẹkún inú bẹ́yàn mi sọ̀rọ̀ débi kan bó gbàdúrà débi kan yóò bù sẹ́kún ni ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára mo bẹ̀ ọ́ bàbá ayérayé ṣàánú fún mi jẹ́ kí ìgbà tèmi ó dé fún mi ní àárọ̀ yìí ọlọ́run agbára tó yọ̀ǹda ẹ wò ó agbára tó yọ̀ǹda fún yín láti wà ní ìlú ọba ṣùgbọ́n tí ò jẹ́ kẹ́ ẹ tọrọ ìlú ọba tí ò jẹ́ kí ìgbà rere tí yóò dé fún yín ní ìlú ọba tí ẹ wà yẹn kí ọlọ́run kó gbẹ̀sọ yín lára ẹ̀ bàbá ayérayé ṣàánú fún mi agbára tó ń fi ìgbà mi ṣòfò agbára tó ń fi àsìkò mi tó fi ń jóná mọ́ mi lọ́wọ́ olúwa gbà mí lọ́wọ́ rẹ̀ ní àárọ̀ yìí ẹ̀mí àwọn wòlíì ṣe ìdájọ́ agbára yìí ní àárọ̀ yìí agbára tó yọ̀ǹda fún àwọn òbí tèmi láti láyọ̀ lórí mi ṣùgbọ́n tí ó yọ̀ǹda fún mi láti láyọ̀ lórí ọmọ agbára tó yọ̀ǹda fún àwọn òbí tèmi láti rí ọmọ gbẹjọ ṣùgbọ́n tí ó yọ̀ǹda fún yín láti rí ọmọ gbẹjọ àwọn agbára tó yọ̀ǹda fún yín láti kàwé ní ìrọ̀rùn ṣùgbọ́n tí wọ́n yọ̀ǹda fún àwọn ọmọ yín láti kàwé ní ìrọ̀rùn agbára tó dènà àwọn òbí tiwa èyí tí ò jẹ́ kí ọ̀nà ọ̀tún là fún àwọn ọmọ ọlọ́run gbẹ̀ sọwọ́ lára agbára yìí olúwa gbàwá kò gbàwá pátápátá lọ́wọ́ rẹ̀ ó yẹ àdúrà ní orúkọ jésù ní orúkọ jésù ní orúkọ jésù ọlọ́run mi mo bẹ̀ ọ́ ní àárọ̀ yìí ni agbára èyí tó dá àwọn òbí mi dúró tó tún dá ayé mi dúró olúwa gbà mí lọ́wọ́ rẹ̀ ní àárọ̀ yìí ní orúkọ jésù kristi agbára tó dá àwọn òbí dúró agbára tó dá àwọn òbí mi dúró tó tún dá èmi àtọkọ dúró ní orúkọ jésù olúwa gbà wá lọ́wọ́ rẹ̀ agbára tó bá mi fira tó tún fẹ́ bá àwọn ọmọ mi fira agbára tó fi ìgbà mi ṣòfò tó tún fẹ́ fi àsìkò àwọn ọmọ mi ṣòfò ọlọ́run ṣe ìdájọ́ rẹ̀ ní àárọ̀ yìí ẹ̀mí àwọn wòlíì ó yá ṣe ìdájọ́ rẹ̀ ní àárọ̀ yìí olúwa ṣe ìdájọ́ rẹ̀ ní àárọ̀ yìí jésù kristi olúwa wa agbára tí ò jẹ́ kí olóore ó pẹ́ ní ọwọ́ mi agbára tí kì í jẹ́ kí aláàánú ó pẹ́ ní ọwọ́ mi agbára ẹ wò ó olóore yín aláàánú yín ni ọkọ yín yẹn tó bá jẹ́ pé wọ́n wà láyé ẹ̀yin méjèèjì jọ máa jókòó ẹ jọ máa decide lórí nǹkan tó máa ṣẹlẹ̀ lórí àwọn ọmọ yín tó bá wá jẹ́ wípé èèyàn àti ọkọ yín ti jọ ń pé kó má sí ìtúká kó má sí ìyapa ó ṣeéṣe kí ayé yín ti ju báyìí lọ kì í ṣe gbogbo ìpínyà ló jẹ́ ìbùkún èèyàn míì dẹ̀ tún wà tó jẹ́ wípé bí olóore dìde sí lónìí tó bá máa fi pé oṣù kan ìṣe àti máa bí ẹnìyẹn nínú
nigba teni o ba pe lowo olori nigba wo gan ni asiko ti e fe de nigba teni o ba pe ni owo alaanu nigba wo gan ni igba ti e fe de nigba teni o ba pe lowo olurun lowo nigba wo ni asiko iserere asiko eri asiko aluyo ti nigba wo lo fe de oluwa agbara ti ki je ki pe lowo olori agbara ti ki je ki pe lowo alaanu agbara ti ki je ki pe lowo olurun lowo agbara to nfi igba ti asiko mi to fi sofo mo mi lowo oluwa gba mi lowo re ni aro yi iwo lo le gba mi olorun gba mi ni aro yi agbara to nfi igba ti asiko mi sofo mo mi lowo agbara to waste asiko mi danu mo mi lowo agbara ti o je ki ni iriri ojo ayo iwo nikan loku mi ku oluwa ore aye won ja ni kule o won dani alagbara ninu awon ohun gba mi lagba tan ni aro yi olorun israeli gba bi ni agba tan ni aro yi lo wa agbara to fi igba ti asiko mi sofo mo mi lowo olorun gba mi ni owo re ni aro yi gba mi lagba tan olorun sanu fun mi ki igba rere temi ko le de fun mi ah kemi na le ni iriri oju ayo ki le layo lori omo lori oko lori aya lori ise mi lori ara mi olorun sanu fun mi gba mi ni aro yi olorun gba mi lowo agbara to nfi igba ti asiko mi jona gba mi lowo agbara to nfi igba ti asiko mi sofo gba mi lowo agbara ti o je pe lowo olori alaanu atorun lowo olorun sanu fun mi ni aro yi gba mi lowo alagbara to mu aye mi mole olorun gba mi lowo alagbara ti awon obi mi o le bo ni owo re to tun mu aye mi dare asiko ti lo lo je ki ma pe gbogbo aduna yi to je ki ma pe lera lera baba yera ye gba mi lowo alagbara to mu aye awon obi mi to mu aye won mole to tun mu aye awon omo dani oluwa gba mi lowo re ni aro yi gba mi lowo alagbara to nfi igba ti asiko wa sofo ninu iran wa alagbara ninu awon orun gba emi oluwa ye mi ni aro yi agba to la n po de mi o le da ara mi gba mi o le da ijara mi gbe ogun yi po ju mi lo baba yera ye dide oluwa gba ogun mi ja ni aro yi emi awon wo le gba ogun mi ja ni aro yi igba ti asiko temi ti to igba ti asiko temi ti de olorun gba mi lowo afia koko eni sofo gba mi lowo ogun afia koko eni jona gba mi lowo ogun ti fi akoko mi sofo mo mi lowo gba mi lowo ogun ti awon obi mi o le bo ni owo re to tun mu aye awon omo dani gba mi olorun israeli o lati gba mi lagba tan ni aro yi ni o ya adura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu agba tan ni o gba mi o daku baba agba tan ni o gba mi o daku baba olorun to po ni pa ati agbara atemi atawon omo ti o fifun mi atoko ati gbogbo awa prayer always group members gbogbo interpreters lori program yi olorun israeli gba wa lagbatan oluwa gba wa lowo agbara to nfi akoko wa sofo to nfi akoko wa jona lowo agbara to nfi akoko wa to fi sofo mo wa lowo olorun israeli gba wa ni oruko jesu olubara oluwa gba wa lagbatan emi awon wo le gba wa lagbatan ni oruko jesu olubara oluwa gba wa lagbatan emi awon wo le gba wa lagbatan oluwa gba wa lagbatan agbatan la n po le a le da ijara wa gbe a le da ogun yi ja arugbo do gba ogun wa ja oluwa gba ogun wa ja oluwa gba ogun wa ja oluwa sanu fun wa jesu kristi oluwa wa mo wa ni john chapter 9 from verse 1 to 12 asiko mi asiko mi won ni bi o si tin koja lo ori okunrin kan ti o foju lati igba ibi re wa awon omo eyin re si bi lere wipe olukoni tani dese okunrin yi tabi awon obi re ti a fi bi ile afoju jesu dahun pe ki se nitori ti okunrin yi dese tabi awon obi re sugbon ki a le fi se olorun han lara re ni oluwa fi se iyanu re han ni ara mi ni asiko ni ikorita ti mo bade yi arugbo igbani fi se iyanu re han ninu aye mi fi se iyanu re han ni ara mi o ya adura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu kristi ti nasareti olorun to gbe ibi giga ni asiko ti a wa yi ni igba ti a wa yi oluwa
fi se iyanu re han ni ara wa ni oruko Jesu Olugbara lori itojuko lori ilakoja wa Oluwa fi se iyanu re han arugbo do fi se iyanu re han emi awon woni fi se iyanu re han ni oruko Jesu Olugbara Oluwa fi se iyanu re han emi awon woni o ye fi se iyanu re han ni oruko Jesu Olugbara lori itojuko lori ilakoja ti awa yi arugbo do fi se iyanu re han ni oruko Jesu Olugbara lori soro ile romo bi yi arugbo do fi se iyanu re han ni oruko Jesu Olugbara lori soro ailoko lori soro ailaya Oluwa fi se iyanu re han lori soro aibise Oluwa fi se iyanu re han lori soro aisan Oluwa fi se iyanu re han lori soro airono ori alagba iru iranlowo Oluwa fi se iyanu re han lori korita ti awa yi arugbo do fi ara re han Oluwa fi se iyanu re han ni oruko Jesu Olugbara ki aye le mo bi bo ti da si wa ki aye le mo bi pe igba ti asiko ti wa ti de Oluwa fi se iyanu re han Jesu Kristi Oluwa wa ni verse 4 emi ko le se alaise se ani ti o ran mi nigba ti se osun orun bo wa nigba ti enikan ki o le se ise niwon igba ti mo wa ni aye emi ni imole aye nigba ti o ti wi be tan o tuto sile o si fi ton na se amo o si fi amo na pa oju afoju na o si wi fun pe lo we ninu adagun si lo amu itumo yi ti je ran lo nitori na o gba ona re lo o we o si de o riran ni verse 8 ije awon aladugbo ati awon ti o ri nigba ti jo pe alagbe ni se wi pe eni ti o ti joko sagbe ko yi awon kan wi pe ohun ni awon elomiran wi pe be ko o jo ni sugbon ohun wi pe emi ni nitori na ni won wi fun pe ìjẹ ojú rẹ ti ṣe la ó dáhùn ó sì wí fún wọn pé ọkùnrin kan tí a ń pè ní jésù ni ó ṣe amọ̀ ó sì fi kun ojú mi ó sì fi kò mí lójú ó sì wí fún mi pé lọ sí adágún sí ló amù kí o sì wẹ̀ èmi sì lọ mọ wẹ̀ mo sì ríran wọ́n sì wí fún pé òun náà àdá ó wí pé èmi kò mọ́ praise the mighty Jesus sọ̀rọ̀ nípa ọkùnrin kan tí ìgbà ti ẹ̀ dé a bí ní afọ́jú láti ní ìyá rẹ̀ wá kì í ṣe nítorí pé àwọn òbí rẹ̀ ṣẹ̀ kì í ṣe nítorí pé àwọn òbí rẹ̀ ṣẹ̀ sí ọlọ́run ṣùgbọ́n nítorí wípé kíni kí a lè fi ṣe ìyanu ọlọ́run hàn ní ara rẹ̀ ní ìgbà ìfọ́jú fi débà ìlàkọjá àti ìdojúkọ ẹ̀mí àtẹ̀yìn ní àsìkò yìí kí a lè fi ṣe ìyanu ọlọ́run hàn ní ìgbà rere ń bọ̀ wá ẹ̀yin àgbàlagbà ilẹ̀ yorùbá tó ṣe bí òwe ẹ wípé ẹni tó bá máa gùn ẹsẹ̀ ńlá ti tírín nítorí wípé kí a lè fi ṣe ìyanu ọlọ́run hàn kí àwọn ènìyàn lè mọ̀ wípé kò sóhun tí ọlọ́run kò lè ṣe ni a fi bí arákùnrin yìí ní afọ́jú láti ní ìyá rẹ̀ wá kí àwọn ènìyàn náà lè ti ara wa gba ọlọ́run gbọ́ ni a ṣe ní ìdojúkọ àti ìlàkọjá tí a ní yìí kí àwọn ènìyàn lè mọ̀ wípé ọlọ́run wà láàyè síbẹ̀ òun ni a fi ń ní àwọn ìrírí tí a ń ní yìí àwọn ìrírí àwọn ìdojúkọ tí èmi àtẹ̀yìn rí ó fẹ́ sọ wá di alágbára ni ìkan nínú orin mi sọ wípé má ṣe jẹ́ kó rẹ̀ ọ́ màmá jẹ́ kó sún ọ́ ọjọ́ ẹ̀gàn rẹ̀ á dé òpin wà kọrin ayọ̀ ní kọ̀ọ̀kan má ṣe jẹ́ kó sún ọ̀rẹ́ mi ọjọ́ ayọ̀ rẹ̀ á dé ìlàkọjá rẹ̀ yẹn fún gbàdí ẹni o ìdojúkọ wáyé fún gbàdí ẹni
laibe laijina ama feri so itan wa araye ko eko nla ninu ohun ti o ti la koja sha ti fara bale o olorun wa ni tosi o idoju ko re ye fun gbadi eni o ma se je ko re o mama je ko su o ojo egan re ade opin wa korin ayo ni kokon ma se je ko su ore mi ojo ayo re ade awon eniyan ti mo arakunrin yi si afoju mo mo pe lati inu lo ti ya afoju wa o mi joju emi ateyin loni ki a le fi se olorun won ni on gbogbo ni igba ti asiko wa fun ati ise gbogbo ni abe ohun igba ti o koko de barakunrin yi ni ikori ta ifoju kori ohun ko gbogbo yen o su dudu sugbon igba mi wa de fun nigba ti igba mi de fun ko ha oro ewo di ariyanjiyan ohun ni ohun ko ohun ni ohun ko o ni emi ni bawo lo ti se ti oju re la o le o mo oruko eni to la ni oju sugbon ko da mo atemi ateyin bere fun igba rere ni waju olorun sugbon eni ti a n bere ni owo re se a da mo won ni nipo ni o wa arakunrin yi o ni emi ko mo ko mo sugbon mo wi ko se ise iyanu kan ninu aye o mọ́mí ẹni tó ràn yín lọ́wọ́ dé ìkòríta tí ẹdẹ tẹ̀lé kí ọwọ́ sábò ṣe ohun tó wù yín ìjẹ́ dààmú ẹni tó ṣàánú fún ẹ̀mí àtẹ̀yìn tí wọ́n fi ń fi orúkọ ọmọ pè wá ìyá lágbájá bàbá lágbájá ìjẹ́ ẹ̀mí àtẹ̀yìn dààmú nítòótọ́ la mọ̀ wípé ó ṣe ìyanu ó fi ṣe ìyanu rẹ̀ kan ó ti fi hàn nínú ayé wa ní ìgbà kan rí kí ni ìrètí tí a ti fi kúrò ní ìkòríta tí a wà yìí tí ìgbà mi ò tí fi débọ̀ wa tí agogo mi ò tí fi lù fún wa nítorí bí a kọ̀ láti dá ẹni tó yẹ kí a dáhùn akọ̀ láti dá a mọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ọlọ́run a máa mú kí àwọn ìdojúkọ dé bá àwọn àyànfẹ́ rẹ̀ nítorí wípé ó mọ̀ wípé ìrírí tí a fẹ́ ní ní àsìkò yẹn yóò wúlò fún ẹnìkan lọ́la ìkan nínú àwọn ìyá mi ń bá mi sọ̀rọ̀ ní last week a ń sọ̀rọ̀ lórí fún wọn wá ní tí kristẹni bá ní ìdojúkọ kì í ṣe wípé ọlọ́run gbàgbé ẹ ọlọ́run wà nínú ẹ pẹ̀lú ẹ wọ́n ní ṣùgbọ́n ọlọ́run mọ̀ fún ní ìrírí yẹn nítorí wípé aláìgbàgbọ́ kan máa nílò ìrírí yẹn láti lè fi jẹ́ alágbára now listen ìgbà kan ó ti dé ìgbà kan ní ìgbà tí ẹ ń ṣe ìgbéyàwó tí gbogbo wọn ń ṣe congratulations a ó kóríire aṣọ ẹ fì tí ẹ aṣọ ẹ yẹ ìgbà tẹ́mi tí ẹ ṣe ìgbéyàwó ẹ̀gbọ́n mọ́mí mi kan ní ó ní ríǹkì mi ló fẹ́ wò ní kí n ṣọwọ́ mi báyìí ríǹkì rẹ mú fì tí rẹ ọkọ rẹ mú ríra ríǹkì yẹn làwọn fẹ́ nínú gbogbo nǹkan tí wọ́n ṣe ní ìgbéyàwó bẹ́ẹ̀ lèèyàn míì máa wá aṣọ ìgbéyàwó tèèyàn míì ló wá wò àsìkò kan nìyẹn àwọn ìgbà kan tún máa wá dé tó jẹ́ wípé òun nìkan ni yóò rí gbogbo ènìyàn ní bá a rí ó lè jẹ́ àsìkò tí yóò pa á ní ẹ̀rín tàbí àsìkò tí yóò gba omijé ní ojú ẹ̀ tó bá wá jẹ́ àsìkò tó ń gbomijé lójú ènìyàn kò wá yẹ kí a pẹ́ jù nínú irú ìgbà àti àsìkò bẹ́ẹ̀ a gbọ́dọ̀ lè tètè gba àdúrà kí a lè borí yọ kúrò ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ọlọ́run á dákẹ́ á dàbí wípé kò sọ nkankan ṣùgbọ́n nínú ìdákẹ́ ó ṣe ń sọ̀rọ̀
igba ti asiko ti emi ateyin wa yi looto o le ma wa pleasant sugbe eni ti emi ateyin kepe lati mu ago yi kuro ni ori wa nje adamu bibi ni so ibo ni ninu aye a o ri moju ki atsujuka o ti segun aye ninu aye a o ri moju ni ikorita ati asiko omije imi konle imi edun ti awa ki atsujuka o ti segun aye asiko ti a ma give testimony ti nkan ti a fi omije la koja to ma wa di itan eni ti o la okunrin yi loju ma lo sinu odo sinu amu lo fo oju eyin o lo o lo fo oju sugbon ko da Jesu Oluwa yi mo atemi ateye je wa Jesu Oluwa ri ni aro yi ohun nikan ni o le fun wa ni igba ati asiko rere ti yo pe dada ni owo wa Jesu Oluwa ni ona otito ati iye ko si enikeni ti o le ti odo baba bi ko se nipase Jesu igba ti asiko ti emi ateyin wa yi yala o wa pleasant yala ko wa pleasant bibeli so wipe gbogbo e gba lati odo Olorun sugbon eni ti emi ateyin kepe ti an ji ti ni oru ti an ji ni idaji lati gba adura si lati fun wa ni igba rere ti wa ije adamo Sheki se wi pe se la se Jesu Oluwa bi akuko adiye ati abo adiye nitori o ti a nilo ni owo re la si fi wo si waju re akuko adiye ati abo adiye won jo nso re akuko adiye wo so fun abo adiye wi pe gbadi laye lati tura ni ara e emi o le gba laye o ti ba ma gba laye ki lo ma fun mi ti ba ma gba e laye lati sumo mi ki lo ma fun mi o lo da mara le bere be fun o ma ko le bere be fun o ni oke e to ba ti je ko ma ra le fun mi to ma ko le fun mi o ye wa so to fe se nigba ti akuko adiye to so to fe se tun o wo iye gerege o wo iye gerege o gbo ara nu ha bo adiye wa so fun wi pe akuko ohun ti olo ma fi fun mi nko ile ti o se leri fun mi nko moto to se leri fun mi nko ile to se leri fun mi nko akoko wa da lo wi pe sori se lowo mi be gege ni igbe aye opolopo awe eniyan ni waju olorun wa eh to ba le fun mi ni omo yi mo ma si e dope to ba le se temi na le ri owo kibapo ti mo le se kokon ti mo le ma na owo bo se wu mi to ba le se to fun mi ni alafia to ba le se temi na ri ni oko wo to ba le se to je nlayo lori omo ha mi o ni kuro waju re lai lai sugbon ni igba ti won ba ti wa gba nkan ti olorun fun won ti won be lowo olorun yi ti olorun se fun won tan e wa ri pe e ma be lowo dadi ah ah ti e ri yesu ah ani se gbomi mu ni o to same ise ti won fi omi je bere ni waju olorun the same ise ti won fi omi je bere ni waju olorun the same omo ti won fi omi je bere ni owo olorun a wa ji wipe omo yin yi ni o je nraye a wa ji wipe ewo awon business ti mo nse o gba time mi o ni o je nraye asiko mi mommy asiko yi gan la gbudo wa Jesu Oluwa ri igba yi gan ni agbudo wa Jesu Oluwa ri asiko ti wa leleyi lati fi aye wa fun Jesu Oluwa patapata nitori ko si enikeni ti o le gba emi ateyin la oruko Jesu yi nikan ni ona otito ati iye ohun nikan ni o le fun wa ni ohun ti a fe ninu re ni isinmi wa ninu re ni igba ti asiko rere ti a n bere ninu re ni o wa bibeli wipe ibinu ti awon ti n to olorun miran leyin o ni yio po ibinu ti awon ti n to olorun miran leyin a
asiko wa gan leleyi lati wa Jesu Oluwa ri asiko wa gan leleyi lati mo wi pe satani dode satani dode satani dode ko simi asiko yi ni agbodo mo wi pe satani wa gbogbo ona lati gba asiko igbalaja nu ni owo wa satani wa gbogbo ona lati so emi ateyin lati so wa di je fun ijo pare awa la gbodo si awari ara wa e je sawari Jesu asiko yi goni ola le peju igba yi goni fi aye e fun Jesu ola le peju o pe o ni isisiyi o pe mi ni isisiyi ki lo to gba igba ti asiko igbaladanu ni owo wa si aso ni o nje ni itojuko ni tabi isoro ki lo to je to gba agba igba ti asiko igbaladanu ni owo emi ateyin igba ti asiko ti wa leleyi e je wa Jesu Oluwa ri o ti an dojuko yi fun igba die ni igba irorun bo agbodo gba isoro ati itojuko laaye lati mu wa kuro ninu ife Kristi e ma je nton yin o ma n de level kan to je pe Christiani gan bu seven ta lo so fun pa awon pastors o kin so kun ta so fun pa awon woli o kin so kun won sun ekun o si won ba ti ri wipe omo ijo nbo ni pupo nu won ma wo nu bathroom to ma fo mi fo oju ti e ta tu wa ma fi erin nu omi ti oju to omo ijo igba ti asiko ti emi ateyin wa yi shala ku te wa lorun o gbo mi je loju wa o ba wa ninu je igba de re nbo fun emi ateyin igba ti wa ma de tawon eniyan na ma celebrate wa igba ti wa ma de tawon eniyan na ma mo wi pe ah ah looto le ni yin kepe Jesu sugbon ah agbodo fi aye gba satani lati gba igbala sonu ni owo wa agbodo je ki asiko mi je wa agbodo fi ba igba rere ti o wa ni waju wa je opolopo ti fi asiko mi je ti won won ti fi ba igba rere to wa ni waju won je asiko ti eniyan mi wa ninu idojuko asiko yen lo lo fi ara e fun agbere asiko yen lo lo fi ara e fun panshaga asiko yen lo lo fi ara e fun fifi ipa wa owo asiko yen lo lo fi ara e fun fifi ipa wa to lo fi eniyan to lo fi wa owo asiko ti eniyan mi ye ko duro asiko idojuko a le pe ni asiko idakeje asiko idakeje asiko to je ipo gbodo wa careful you must be very careful with what you say with the way you behave with what you say to people around you you must be very careful pelu gbogbo nkan to ma se asiko idakeje asiko ikiyesara ni asiko idojuko ninu igbesi aye awa Christiani ki a ma gba fi asiko idojuko ki a ma gba fi ba asiko igba rere to nbo niwaju wa je ko sẹni to wa ninu aye ti o ni ni idojuko ti asiko yen gangangan asiko mi je asiko ti o mu nu eni dun asiko rere nbo agbodo je ki asiko igba isoro ki o ba asiko rere waju wa je agbodo wa careful igba ti omi ba ti wa nu isoro lo sunmo Jesu igba ti omi ba ti wa nu isoro igba e lo n gba adura to n bawe ti ona kekere ba ti la fun won bayi won ti gba gboruko Jesu in fact won ni mo bi ton gbe bibeli won simo awa di pe ke so pe ko lo si church gan pa e wo ojo isimi ni won pe o mo fe fi ni simi ni o sugbon nigba ti won bere nkan lowo Olorun ton ma ma bere isin ni church ni 7 won ti ma de be lati 6:30 awon eniyan bi akoko adiye awon onigbagbo bi akoko adiye nigba ton ba ti ri ti won fe tan won a pese won soro won a sa lo
asiko yi gangan ni Jesu Oluwa npe mi ateyin Jesu Oluwa npe mi ateyin fi aye re fun Jesu ola ni peju jewo eni Oluwa ti olugbala asiko mi je yi ma dope igba temi ateyin gan ni asiko ti a waye e ma wa je ki a fi asiko isoro asiko idojuko ki a fi ba asiko rere waju wa je e ma ja si so si Olorun e ma je ki a si oro so si Olorun wa agbodo wa ki e fu pelu nkan ti o ma ma jade ni enu wa Olorun yo se ohun ti ipa wa o ka ni ipa Olorun nikan lo ka e ma ja misbehave ni waju Olorun wa nitori bi pa ni idojuko eh Olorun se wa lori mi ni bayi se wa lori mi ni ha Olorun wa o safoju eje ki agba ko wipe asiko ti a waye bo se wa pleasant to ki a le fi se Olorun ni ara wa ni ki awon eniyan le ti pase wa ki won le gba Olorun gbo ni ma wa gbagbe asiko yi gan ni igbala emi ateyin eje fi aye wa fun Jesu Oluwa eje jewo re ni Oluwa ti olugbala wa ki Olorun ko bu si oro re eje so fun Olorun Oluwa je ki igba rere temi o de fun mi arugbo ojo iriri igba isoro ti mo ni o to ge iriri igba omi je ti mo ni o to ge Olorun Israeli je ki igba rere temi o de fun mi lori ara mi lori oko lori omo lori ise mi lori alafia mi lori eto isuna mi Olorun Israeli je ki igba rere temi je ko de fun mi ki aye le mo wipe mo ni o ki aye le ti pase mi gba ogbo ki le fi erin so itan mi je ki igba rere temi o de fun mi o ya dura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Olorun to po ni pa ti agbara be o Olorun wa je ki igba rere ti won o de fun wa ni oruko Jesu Christi ti Nazareti igba rere ti won Oluwa jo de fun wa igba rere ti wa orugbo jo je ko de fun wa igba mi je wa jo dopin asiko mi je wa jo dopin ni oruko Jesu Olugbala Oluwa Olorun Israeli mu isoro wa dopin mu isoro wa tan oruko Jesu Olugbala je ki igba rere ti won o de fun wa arugbo ojo je ki igba rere ti won o de fun wa igba rere ti won Oluwa jo de fun wa igba ayo ti wa ko de fun wa igba rere ti wa ko de fun wa ibanuje wa ko dopin Jesu Christi Oluwa wa e je so fun Olorun Israeli Oluwa gbogbo imo buburu ti orun fi han nipa mi ojo mejo fo le lori ojo mejo fo un re jade o ya dura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Christi ti Nazareti Olorun to bo ni ba ti agbara be o gbogbo imo buburu ti orun fi han nipa wa ojo mejo fo un re jade gbogbo imo buburu ti orun fi han nipa wa ojo mejo fo un le lori ni oruko Jesu Christi ti Nazareti ojo mejo fo un le lori Jesu Oluwa wa e ja so fun Olorun Israeli Oluwa larere mi iranrere mi erorere mi Oluwa je ki ojo fo un le lori je ko di eri nla fun mi o ya dura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Olorun to po ni ba ti agbara alarere wa iranrere wa erorere wa Oluwa je ki ojo fo un le lori je ko di eri nla fun wa je ko di eri nla fun wa je ko di eri nla fun wa Jesu Christi Oluwa wa gbogbo ohun ti mo bẹru laye mi Oluwa ma jode ba mi ohun buburu gbogbo ti mo bẹru ni irin ajo aye mi laye Oluwa ma jode ba mi ejo ti gba ti se program mi mo fi yọnu Olorun bẹ yen se be bi e ti wole sori program yi e ma follow page e ma tẹ notification button arugbo ojo buburu gbogbo ti mo bẹru ni irin ajo aye mi laye Oluwa ma jode ba mi o ya dura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Christi ti Nazareti alagbara ninu awon ohun ohun buburu gbogbo ti a bẹru ni oruko Jesu Olugbala Oluwa ma jode ba wa ni oruko Jesu Christi ti Nazareti ohun buburu gbogbo ti a bẹru ni irin ajo aye wa laye Oluwa ma jode ba wa ohun buburu ti a bẹru fun irin ajo aye wa isisiyi fun ojo ola wa Oluwa ma jode ba wa Jesu Christi Oluwa wa Oluwa so ile mi di ile Gosheni ti bi ki wo angeli apanirun ma jo wo ile mi o ya dura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Christi ti Nazareti Olorun to po ni pa ti agbara Oluwa so ile wa di Negosheni ti bi ki wo angeli apanirun ma jo wo ile wa angeli apanirun ma jo wo ile wa angeli apanirun ma jo wo ile wa Jesu Christi Oluwa
wa e je ba mi kepe oruko Jesu Oluwa la orilede Nigeria koja gbogbo awon ti won ni awa eyan fere lara orilede Nigeria Oluwa se idajo won lai si anu Oluwa fi orun asuku ba won ja gbogbo awon ti won se ti won ti awon ayan fere bi eni Jesu ti won mo awon eja awon eyan fere bi eni mu wine gbogbo awon ti won pa awon ayan fere loju arugbo ojo didi ogun si won Oluwa kolu won ninu ibinu lare Oluwa fi orun asuku ba won ja Oh yeah, pura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Christ ti Nazareth Olorun la orilede Nigeria koja pelu owo agbara re Olorun la orilede Nigeria koja ni oruko Jesu Christ ti Nazareth arugbojo la orilede Nigeria koja ni oruko Jesu Olubala abe Olorun wa gbogbo awon ti won pa awon ayan fere loju ni orilede yi Oluwa se idajo won Oluwa fi orun asuku ba won ja Oluwa fi orun asuku ba won ja Jesu Christ Oluwa wa ori ti abako e so pe Olorun mi Olorun mi tinu tinu ni ki o fi ran mi lowo gbe mi se pe ki olore mi Olorun mi Olorun mi tinu tinu ni ki o fi ran mi lowo gbe mi se pe ki olore mi Olorun mi Olorun mi tinu tinu ni ki o fi ran mi lowo gbe mi se pe ki olore mi Olorun mi Olorun mi tinu tinu ni ki o fi ran mi lowo gbe mi se pe ki olore mi ami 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 ni oruko Jesu olorun fi tinu tinu ran mi lowo oluwa yonu si mi o ya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu oluwa fi tinu tinu ran wa lowo oluwa yonu si wa atemi atawon mo ti o fi fun mi atoko ati gbogbo awon prayer of way through members gbogbo awon interpreters for the program emi awon woli mo be o oluwa fi tinu tinu ran wa lowo oluwa yonu si wa Jesu Christi oluwa wa oluwa gbe mi se pe ki olori alanu atolu lowo mi je ki won da mi mo bi eni ti oran won si je ki won fi ri owo won jise fun mi o ya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu olorun to po ni ipa ti agbara be o oluwa gbe wa se pe ki olori alanu atolu lowo wa oluwa je kon da wa mo bi eni ti oran won si je ki won fi ri owo won jise fun wa ma jade ota olore olore ma jode ota wa ma jade ota alanu alanu ma jode ota wa ma jade ota olorunlowo olorunlowo ma jode ota wa ise wa ma jo bi olore wa ninu ni oruko Jesu Christi oluwa wa eje ka mu anointing oil wa ohun ti ma tin so na ni e ma so tele mi to ba ti di ipari osu yi only special program kan ti emi olorun ni pe ki a se inu odun ilaka awon ese oro olorun kan si omi oyin ati ororo sugbon ni ipari osu yi gbogbo psalm lati psalm 1 de psalm 150 ni a ma ka so ejo eje ka ti ma mu re sile lati sin lo awon oyin omi ati ororo ti aka sam si the other time to ba si wa eje ki ara mo eje ki ara mo awon kan bayi olorun ma fi ran igbagbo wa lowo olorun ma fi je ka tun lagbara si ninu re ni eje ka fi anointing oil wa si owo wa li oruko Jesu gbo oro oluwa iwo wo mi gbogbo ami ase ti ninu re eje Jesu ko pare gbo oro oluwa iwo wo mi mi o ni fi o bi omo si mi o ni fi o toka si boji omo mi mi o ni samubo olore mi o ni samubo alanu mi o ni samubo olorowo ohun rere gbogbo ti n ba dawole ko ma yori si rere fun mi gbo oro oluwa iwo wo mi mi o ni fi o gba leta ofo mi o ni fi o ko leta ibanuje ni oruko oluwa iwo wo mi gbo oro oluwa ami ma se rere ami amubo ohun rere ami ase ti ohun rere ninu re ni
oruko Jesu o ya ko ma pare lati iseju yin lo ki nbe si se aseyori orere Jesu Christi Oluwa wa ni oruko Jesu gbo oro Oluwa iwo ise da mi o ni gba ibode mi o ni je ni ton wa fun ibi mi o ni gba ku ni kuku mi o ni gbojo lojo rohun ofa teyin ja ko ni ba mi mi o ni subu fun eni keni dide ni oruko Oluwa ori mi ko ni sunu agbara eje ise da mi ko ni sunu agbara eje iwo ise da mi gbo oro Oluwa o ya lo ko lo se rere gbogbo ibi ti ba gbe ori mi yiwo ki ri anu Olorun pa nibe ki ri anu eniyan pa nibe okunrin ko si mi obirin ko si mi awon pa kon wa riri waju mi ni oruko Jesu Christi Oluwa wa gbo oro Oluwa iwo ese mi o ni gbe mi si ibi mi o ni sirin mi o ni rin lojo te bi ponu mi o ni te oju ile mole ni oruko Oluwa ile o ni yo mi danu ni oruko Jesu mi o ni rin lojo te bi ponu ni oruko Oluwa iwo ese mi gbo oro Oluwa o ya gbe mi ko ire gbe mi pade olore gbe mi pade alanu gbe mi pade olowo ni oruko Oluwa accident ko ni so mi ti alaabo ara ni oruko Jesu Christi Oluwa wa e ja so fun Olorun Oluwa ro mi lowo tu aye gbagbo mi se wo mi pale ko tu mi mo libi ti mo ku si Oluwa tu mi se Olorun sanu mi ohun aye yi ma jo gbaye raye sonu lowo mi ma je ki satani eni bi ya yo segun lori mi ni ikeyin Olorun sanu fun mi tu aye gbagbo mi se o ya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Christi ti Nazareth Olorun to po ni pa ti agbara be o Oluwa tu aye gbagbo wa se ni oruko Jesu Olugbala Oluwa tu aye gbagbo wa se Ayeraye tu aye gbagbo wa se ni oruko Jesu Christi ti Nazareth Oluwa tu aye gbagbo wa se Jesu Oluwa wa Jesu Christi Oluwa wa Jesu Oluwa wa e je ka si omi wa oko ni fun baba ati fun omo ati fun emi mimo bi o ti wa latete ko se o nbe ni isin be ni o si ma ri ni igba gbogbo aye aini pekun ami Isaiah 60 dide ton imole nitori imole re de oko Oluwa si yo lara re nitori kiyesi okuku bo aye mole ati okuku biribiri bo awon eniyan sugbon Oluwa yo yo lara re a o si di ogo re lara re awon keferi yo wa si imole re ati awon ba si titan yin yo re gbe oju re soke yika ki o si wo gbogbo won sara won jopo won wa sodo re awon omo re okunrin yo ti ona jiji wa a o si toju awon omo re obirin li egbe re nigba na ni won ri oju re o si mole okan re yo si yi pada yo si di nla nitori a o yi oro okun pada si o ipa awon keferi yo wa sodo re opolopo rakun bi yo bu omole awon omo rakun mi midian ohun efa gbogbo won wa lati sheba won si won mu wura ati turari won mu wura ati turari wa won fi iyin Oluwa han sode a o sa gbogbo owo eran kedari jo sodo re awon agbo ni bayi o ti yo se iranse fun won goke wa si pepe re pepe mi pelu itewogba emi o si se ile ogo mi ile ogo tani won yi tin fo bi awon somo ati bi awon eyele si ojule won ni toto erekusu won ni yo duro de mi oko tashishi won ni ile ikini lati mu awon omo re okunrin ti ona jiji wa fadaka won ati wura won pelu won fun oruko Oluwa Olorun re ati fun eni mimo Israel nitori ti o ti se ologo awon ma lejo yo si mo odi re awon oba won yo se iranse fun won nitori ni ikonu mi ni mo luo sugbon ni inu rere mi ni mo si sanu fun won nitori na awon enubode re yo si sile nigba gbogbo a ki yo se won losan tabi loru ki a le mu ola awon keferi wa sodo re ki a ba si mu awon oba won wa nitori orilede tabi le oba ti ki yo si han yo se pe orilede won ni le o soda oro rawrawo oko lebanoni yo wa sodo re igi firi igi pine pelu igi boxi lati se bi mimo mi li oso emi o se bi ese mi logo awon omokunrin awon anini lara re pelu yo wa ni iteri ba sodo re gbogbo awon ti o ti n gan won o te ara won pa sílẹ̀ ní àtẹlẹsẹ̀ rẹ wọn ó sì pè ọ́ ní ìlú Oluwa tí ó ní ìtí ẹni mímọ́ Israẹli níbi tí a ti kọ́ sílẹ̀ tí a sì ti kórira rẹ tó bẹ́ẹ̀ tí ẹnìkan kò kọjá láàrin rẹ èmi ó sọ ọ́ di ògo ayérayé ayọ̀ ìran dé ìran ọ̀pọ̀lọpọ̀ ìwọ́ mu wàrà àwọn kẹfẹ́rí ìwọ́ sì mu ọmú àwọn ọba ìwọ́ sì mọ̀ pé èmi Oluwa ni olùgbàlà rẹ
ati olurapada re eni alagbara Jacobu nipo ide emi o mu wura wa nipo irin emi o mu fadaka wa ati nipo igi ide ati nipo okuta irin emi o se awon ijoye re ni alafia ati awon akoni sise re ni ododo a ki yo gbo iwa ipamo ni ile re ida oro ati iparun ni agbegbe re sugbon iwo pe odi re ni igbala ati enubode re ni iyin ohun ki yo je imole re moli osan bẹni osuba ki yo fi mole re ran fun o sugbon oluwa yo se imole anipekun re ati olorun re ogo re ohun re ki yo wo mo bẹni osuba re ki yo wo kun nitori oluwa yo je imole anipekun fun o ojo awe re won ni yo si di opin ati awon eniyan re gbogbo won je olododo won jogun ile na titi lailai eka gbigbin mi ise owo mi ki abale yin mi logo eni kekere kan ni yo di egberun ati kekere kan yo di alagbara orileede emi oluwa yo se kokon li akoko re oko ni fun baba ati fun omo ati fun emi mimo bi o ti wa lasese kan se o nbe ni isin be ni o si ma ri ni igba gbogbo aye eni pefun ami ni oruko jesu ni oruko jesu ni oruko jesu christi alagbara ninu awon orun agbe oga fun aseyori program aro yi oluwa gba ope wa emi awon woni gba eyin wa ohun rere gbogbo ti a bere oluwa fanu da wa lohun asiko rere ti wa oluwa jo de fun wa igba rere ti wa oluwa jo de fun wa adura wa jo gba gbogbo mi ti a gbe kale oluwa ya si mimo agbara gbogbo ni se agbara ti tu ide jaide agbara ti woni so ti muni larada agbara ti pa mi okuku re ni oruko jesu oluwa ran won na won mi won yi lo ni oruko jesu christi ti nasareti adura wa ko gba aye wa ko sare ni oruko jesu ogun ko se fun wa a o ma yin olorun ni oruko jesu christi gbogbo awa ti an se ojo ibi ninu osu yi ni oruko jesu olugbara ohun rere ti okan wa nfe oluwa fi se ojo ibi wa fun wa aruko ojo ko ibi irorun si wa a o ma gbe oruko re ka jesu christi oluwa wa ami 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 ni oruko jesu mo ki gbogbo wa ni oruko oluwa wipe Isaiah 60 from verse 1 to the end mo ki gbogbo wa wipe aku adura loruko jesu olugbala adura wa yo pa adura wa ko ni idena ejo mo fi iyonu olorun beyin ni mi ti ri ki enikeni kan si mi lori aso ti a fe pin fun awon omo eyin te ni awon omo birin kekeke ti won ti outgrown aso won ti aso yen de si da ejo a nilo aso fun awon omo birin kan awon omo yen won ni aso lara ejo mo pe yin loruko oluwa ni boya awon omo yin obirin aso ti won lo to de si wa okay e ma ko danu oh god bless your home sir loruko jesu olugbala ile yin ko ni daru e tubo ma ri anu gba ni oruko jesu iku ojiji ko ni wo ile yin ko ni di aoro ni oruko jesu olugbala ile yin yo wa fun ami ati fun ise iyanu Jesu oluwa wa ami ejo mo pe yin ni mo nilo aso fun awon omo yi lati bi omodun meta omodun merin omodun marun ejo a nilo aso awon omo birin ejo mo foruko Olorun be yin ni gbogbo awon ti won send aso tele awon aso bi lati baby si awon omodun kan omodun meta omodun meji awon omo yen la se ri aso fun a de ti pin aso fun won awon omo po ni biba ejo mo foruko Olorun be yin ni ejo mo be yin ni oruko Olorun e ran mi lowo lori oro awon omo yi e ran mi lowo lori oro won a nilo aso fun won to ba de je ti bill ta fe gbe yen le fe ba wa da si bill aso to je first grade lati kotonu won ni won ma ra gogogon ni ohun ni 100,000 won no ma fi 20,000 gbe de akure ni biba so o je 120,000 ejo mo fi oruko Olorun be yin ni mo be yin loruko Olorun ni se ti ri ninu bill yen orisirisi lo ma wa nbe aso omokunrin ma wa nbe aso omobirin ma wa nbe sugbon majorly a need aso fun awon omobirin ejo mo be yin ni mi o bi omobirin o ko si obirin ninu awon omo mi o but mo n bere iranlọwọ lọwọ yin fun awọn ọmọ ti won le wa ba yin fun awọn ọmọ ti won ni ori ofe lati ba yin soro ejo mo fi oruko Olorun be yin ni to ba je ti bail aso yen le fe ba wa da si 120,000 naira ni won pe lati ede old si omo ọdun marun
won lo ma wa nu e ede old ti omo dun marun so to ba je ti oni bill yen le fe ba wa da si e le ma fi ranse sinu 23666-90837 Oluwa Yemi Adeola Zenith Bank mo ti pin si isale nbe yen e jo mo foruko Olorun be to ma fi ti wo yi next week mo fe ka ti pin aso fun awon omo yen e jo te ba ri aso ti omo mi nwo wa si church anu awon bi won ma se den to ba je pe pata no le le fi ranse I am appreciating anywhere in Nigeria, even outside Nigeria. To basha ati le de ilu akure, ma arigba, e ma worry. Yo dara fu ani uruko, Jesus, it is well with us in the mighty name of Jesus. Atemi atei, ha, niri o, kenya jewa. Loruko Jesu olugbala awon omo na ta de nbere anu fun yi yo ro won Olorun lati gbe igbe aye won Olorun Israeli yo ba mi fun won ni igbarere isoro ti awon obi won ni ni oruko Jesu awon omo yi won ni ni loruko Oluwa Olorun Israeli awon omo yi won ni fi isoro won ni fi lu aye won Jesu Oluwa wa e ja sori ofe ni apapo ore ofe Jesu Christi Oluwa wa ife mimo ti Olorun idapo ti emi mimo ki o son kale ki o ma ba wa gbe lati sisi yi lo ati titi lai lai Ami ni oruko Jesu. My number 08036607384. 08036607384. 17th of this month. Ojo keta dilogun. 17th of this month ni birthday mi. Mo de fe launch album ni ojo yen so yo dara fun wa ni oruko Jesu e je ka ki hallelujah la meje si olorun wa o ya o hallelujah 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 ogo